bá ọ dúpẹ́ o. mo bá ọ dúpẹ́. mo bá ọ dúpẹ́ o. mo bá ọ dúpẹ́ ọdún èyí sójú ẹ̀mí rẹ̀ mo bá ọ dúpẹ́. má bá tán dàrélé. Ìkòyí nílé alápẹ̀nù. má bá tán dàrélé o. Dámiláre Máíkẹ́lì ní má bá tán dàrélé. wọ́n pè é lórúkọ tí ń jẹ́ o. àtàndá Dámiláre Máíkẹ́lì ọmọ Ṣọlá ni mò ń pè rí un. òkú ọdún òkú yèdùn mo pọ́dún ayọ̀ ló mọ̀ ń bá wọn ṣe lágbára dání wáyé. ọdọọdún là ń rí orógbó ọdọọdún là ń ra àwùsọ ọdọọdún là ń rọ́mọ̀bì lórí àtẹ adára lè wà ọkùnrin. ó ti sọnù èyí náà wá ṣẹ̀tẹ̀ mí ìsìnkú nípa ọrọ̀ oníjà gbàgbé rẹ̀ wá dàgbà wàdògbò lè pa àwọn bàbá tó bí ọlọ́mọ. mo náà mọ̀mọ́ ní fọdún èyí sáàṣe màrò níní lílọ bíbọ̀ rí oníbárayénú. àtàndá Máíkẹ́lì Dámiláre iṣẹ́ rẹ̀ ò ní dìṣẹ́ mọ́ lọ́wọ́. lágbára dání wáyé òní kánjú kú. mo láyé òní jùwọ́ sínú kolo bóbi ẹ̀kọ́ yẹn gan. ó wádìí ilé àwọn bàbá rẹ̀. wádìí ìlú Telemu l'Ọ̀ṣun state. ọmọ ìyálóde ó mẹ́kùn tó fi torítorí. àtàndá mọ̀ ń gòkè àwọn bàbá rẹ̀. ó mẹ́kùn tó fi tìrùtìrù. ó mẹ́kùn tó fi nǹkan mi pọ́n gbogbo ara. ará ẹ̀dẹ̀ ni wọ́n pòkè àwọn bàbá rẹ̀. ó mẹ́wé gbogbo kìkì ògùn. ó mọ ògùn tí ò bá jẹ́ ewé rẹ̀ lókun kan. Máíkẹ́lì Dámiláre mọ̀ ń gòkè àwọn bàbá rẹ̀. ó méjì ni ó wádìí ilé mọ̀mọ́ tó bí ọlọ́mọ. wádìí ilé ìyá ọmọ olúwa. n'Íkòyí nílé alápẹ̀. mo ní wọ́n lọ máa lápẹ̀ níwọ̀n ọ̀fà. wọ́n máa bá pẹ́ wẹ́rẹ́ mọ̀ gbóhùn ẹnu mi. àtàndá mọ̀ gòkè mọ̀mọ́ tó bí ọlọ́mọ. ọmọ ọlẹ́rọ̀ kó ìdí ọ̀gẹ̀dẹ̀. ọ̀gẹ̀dẹ̀ ò pé kẹ́nikẹ́ni mọ̀ ṣe ròdì òun. ọmọ bíi ojúmọ́ ti ń mú wá. alátàndá mọ̀ gbóhùn ẹnu mi. wèrè nìyẹn nígbàgbé lẹ́yà. tí gbé ti bàbá lérí gẹ́ngẹ́. ọmọ bá orí pa nígbẹ́ àgbo kó bá bẹ́ lómi lọ. Máíkẹ́lì Dámiláre mọ̀ ń gbádùn ẹnu mi nílé mọ́ tó bí ọlọ́mọ. ó ti wá sọdún èyí náà. ikú oníjẹ́ ń wá ọtí lágbára Ọlọ́run ọba. adúdú máràdá rẹwà lọ́kùnrin. àgùntàn sọ̀lọ̀ ni mo ń pè rí lọ́wọ́. alátàndá Máíkẹ́lì Dámiláre ọmọ Ṣọlá tí sọjọ́ bí lò ní mo kí ọkọ ọdún. mo ní wàá wá dàgbà wàdògbò. wàá tó bí igi àlọ́yè. Ọlọ́run ò ní mú ọ Ọlọ́run ò ní tẹ́ ọ. lágbára dání wáyé. ó wá ní fọdún èyí sáàṣe mọ́. aládùúkẹ́ jàǹtàlẹ̀ mi jẹ́. ọmọ ìyá mọ̀sán ti jẹ́ orí tó kẹ́. Máíkẹ́lì yóò Dámiláre alátàndá ọmọ Ṣọlá àṣẹ ìsàmọ́dún o.